fashion kan tójú ti a lọ ìró àti bùbá yẹn pẹ̀lú gèlè skóńtó ló. ẹ káàsán nínú ilé tẹ̀sí bóòlù lọ́jọ́ tòní. ẹ wò ó gèlè táwọn akọ́ra wa lórí ètò wa fún tòní gèlè ẹni mò ń pè ní gbógèlè. ṣáájú gèlè yìí kò sí bá ibi tá a ti lè lò wọ́n. tá a bá máa fẹ́ lo gèlè yìí a máa nídìí àárọ̀ gèlè mẹ́ta gẹ́gẹ́ bí èso wà lọ́wọ́ mi yìí. a dẹ̀ máa nídìí rọ́bà tá a máa fi dì láàárín. torí náà kọ́ ẹ̀yin ìyálé ẹlẹ́gbẹ́ mi ó yá ẹ jẹ́ ká lọ. orúkọ ẹni tí mò ń ṣe kìnnì tí mò ń kọ́ wa ní gèlè lọ́sàn-án yìí ó náà ní Bọ́lá Tító Honest. fún ìdí èyí ọ̀rọ̀ ìjà mú gèlè wa tá a bá ti mú lóòrò báyìí tá a bá ti mú gèlè wa lóòrò báyìí á mú àásù pọ̀ lẹ́nu à á jẹ́ kó lọ sísàlẹ̀ dáadáa. rọ́bà tí mo ta ti pèsè sílẹ̀ òun la máa fi mú láàárín níbi tí ó ti ṣe déédéé ṣe ti rí báyìí. àwọn mú rọ́bà a máa tì í bọ́ à á fa apá kan jáde ńbẹ̀. tá a bá ti fa apá yẹn jáde à á tún ti mú lẹ́lẹ́kejì torí pé a ṣẹ̀ṣẹ̀ ń kọ́ ara wa ni o. tí kì bá ṣe bẹ́ẹ̀ ó yẹ kí n ti mú láti ìbẹ̀rẹ̀. tó bá jẹ́ pé ẹ̀mẹ́ta bá ní rọ́bà yẹn bá tó le dáadáa à á tì í bọ́. a lè lọ́ rọ́bà yẹn pọ̀ ní ẹ̀ẹ̀mẹ́ta kó tó di pé a ti bọ gèlè wa. ṣùgbọ́n ẹ jẹ́ kí n dúró níbi méjì yìí nítorí àwa tí a ṣẹ̀ṣẹ̀ ń kọ́. ẹ jẹ́ ká fẹ́ mọ̀ dáadáa ká fi rí pé apá kan kò ní ju ìkan lọ. ìgbà tá a fi mú bẹ́ẹ̀ yẹn tán àwa á fi sí orí wa. rọ́bà àárín yẹn ló máa dúró láàrin wa bó ṣe wà lórí yìí. àwọn awẹ́ apá kìíní à ń lọ sí ẹ̀yìn wa báyìí. àwọn awẹ́ apá kejì náà à ń lọ sí ẹ̀yìn wa gẹ́gẹ́ bí mo ṣe ń ṣe yìí. ẹ jẹ́ ká lọ so á so lẹ́yìn. ẹ wò bí mo ṣe máa so lẹ́yìn báyìí. tó bá jẹ́ pé irun wa kò bá gùn ó ṣe. tó bá jẹ́ pé irun wa bá gùn á mú irun wa á pàkẹ́ dáadáa kó tó di pé a mú gèlè yẹn á so dáadáa gẹ́gẹ́ bí mo ṣe so lẹ́yìn yìí á so tó máa le dáadáa. tá bá ti rí pé ó ti le àwọn kan nínú gèlè tá a ti wé yẹn á dá padà wá síwájú. ṣe é pé mo tún ti tèmi ṣe dáadáa. àwọn kan tá a ti wé yẹn á mú wá síwájú torí pé àwọn kan wà tó jẹ́ pé a máa fẹ́ kọ́va irun wa á jẹ́ kó borí wa dáadáa. bí mo ṣe ṣe yìí á jẹ́ kó borí wa dáadáa. àwa mú ẹnu ẹ̀ papọ̀ à ń mú papọ̀ à ń mú ẹnu ẹ̀ papọ̀ dáadáa. á sì bọ ibi tí a ti fi rọ́bà sí láàárín yẹn. ẹ jẹ́ ká fi ọwọ́ wa sí abẹ́ rẹ̀ báyìí bẹ́ẹ̀ ni mo ṣe ọwọ́ tèmi yìí ọwọ́ tí náà jáde ńbẹ̀. ẹ wá fà wá sí iwájú dáadáa. ẹ má gbàgbé pé mo ní kó kọ́va irun wa. tó bá lè dé pàfẹ́ kó kọ́va irun wa a lè fi àlàfo sílẹ̀. a wá sì bọ ibi rọ́bà yẹn bí mo ṣe ṣe yìí á jẹ́ kó wọnú dáadáa á jẹ́ kó wọnú dáadáa. tó bá ṣe wọnú ẹ̀ dáadáa ẹ jẹ́ ká àjọsí òkè yẹn náà ó ṣe bí a ṣe fẹ́. kò tẹ́mi lọ́rùn ló jẹ́ kí n tún máa tún ṣe bẹ́ẹ̀ yẹn o. tó bá ti tẹ́ àwa lọ́rùn a lè fi sílẹ̀ bẹ́ẹ̀. tí ò bá dẹ̀ tẹ́ wa lọ́rùn a tún ṣe gẹ́gẹ́ bí mo ṣe ṣe yìí. àwọn ẹyọ kan tó wá kù yìí ẹ jẹ́ ká lọ díẹ̀ à lọ díẹ̀ báyìí à lọ díẹ̀ báyìí. àwa ti bọ àárín èyí tá a mú wọlé yẹn gẹ́gẹ́ bí mo ṣe ṣe lákọ̀ọ́kọ́. ihò kan yẹ kó wà níbí báyìí inú ihò tó wà níbí yẹn òun ni a ó ti eléyìí mọ́. ṣùgbọ́n awẹ́ ẹyọ kan báyìí òun lákọ̀ọ́kọ́ mú wọlé torí kó bá tètè wọlé dáadáa kí n ta fẹ́ kó ṣe yẹn kó bá ṣe bá a ṣe fẹ́. ẹ̀rí pé bí mo ṣe ń fà yẹn ó ti ń fún wa ní bow tie. ó ti ń fún wa ní bow tie bí mo ṣe ń fà yẹn. tí ò bá ti ṣe dáadáa à á tún fà díẹ̀ sí i tó máa fi fún wa ní nǹkan tí a fẹ́. nínú gèlè yìí kò síbi tí a ò lè ré lọ gẹ́gẹ́ bí mo ṣe sọ. ó lè jẹ́ bí ìyàwó la bá fẹ́ ré lọ. ó lè jẹ́ bí ìṣílé ó lè jẹ́ bí ìkómọ. gèlè bow tie wa
kò ní jù báyìí lọ lórí ètò ìpàdé wa ó tún dìgbà náà. Délé ọdún ká mọ̀ ọ̀wẹ́ ìyàgàrí kó yẹn ní.